dede wo yen wa ra ni iroyin ra mu wa wen lati ile ise Remote Television Adejoke Adebayo ri oniroyin ete ti leke gbodede kokore wa ninu iroyin ijoba ipinle ogun ti si oju ona awosoyan ni ajaka ni ilu Sagamu ijoba papo ti setan lati kede awon ile iwere foruko ileri owo yiya ijoba papo ti kilo ri egbe awon osise latori owo osise tutun ri won mi bere Goluna dapo Abiodun ti yan olu ti ilaru gege bi alaga igbimo loba loba eje ka doke nohun E kaabo pada egbo iroyin neni ekunrere ijoba ipinle ogun ti si oju ona awosoyan ni ajaka ni ilu Sagamu Goluna dapo Abiodun ti si oju ona awosoyan ni ajaka ni ilu Sagamu lati lemu ki irorun deba awon olugbe ajaka ni ilu Sagamu Goluna dapo Abiodun ti si oju ona ne arisofo ijoba ibile Sagamu local government ogbeni afolabi jubri odulate re ba won se ona ne sisi oju ona ne waye ni ojo ketela osu kefa odun 2024 awon eniyan pataki re wa ni bere honorable Adeyinka Adeniran honorable Ola Aresanya commissioner for environment honorable Gani Oladunjoye re se ajoju gomina ni be ijoba ibile Sagamu re se oju ona ne won natari bi awon aragbegbe na se mi bere fun ona re dara okan ninu awon olugbe Sagamu re wa nibe sofo ohun lero sofo ijoba ipinle ogun ma se iru ona ne ri dede adugbo re wa ni ilu Sagamu ijoba apapo ti setan lati kede awon ilewere ti foruko le fun eyawo eka ile ise eyawo di Nigeria Educational Loan Fund NELFUND ti kede eto kan re ma se ikede awon ilewe re ti foruko lefun eto iyawo ti awon akeko ikede na re ma waye ni ojo ka ilerunogun osu kefa odun 2024 lati owo agbeni Nasri Ayitogo lati leje ki awon akeko tete gbe igbese lati foruko ile won ti si oju opo ile re won ma fi oruko won ile se number jamu matric number won admission number won ojo ibi won won ro awon akeko ne lati risofo dede ohun won ko le re je ojulowo ati otito ijoba apapo ti kilo ri awon egbe osise natari owo osu tutun ri won mi bere ijoba apapo ilede Nigeria ni ojo rugba awon egbe osise ni iyanju lati tun ere won pa natari owo osu tutun ni won mi bere ohun o so fo owo osu tutun na 250,000 fun osise kan le se isan nitori so fo iwe ma mu ki opolopo eniyan so ise won nu ati so fo o ma ko osi ati seba awon omo orilede Nigeria sugbon ri awon olori awon egbe osise ko jale won so fo awon ti fenu ko ni ojo keje osu kefa odun 2024 natari owo sise tutun ne yato si ohun ri olori orilede eni Bola Ahmed Tinubu so ni ojo ra mi se odun democracy ra gba ijoba wa tara wa ogbeni Adeyanju re ni sojuri olori egbe sise jo ajairo re lo si ipade International Labour Organization Conference ni Geneva ni ilu Switzerland o so fo lẹ́yìn ìpàdé yìí àwọn àti ìjọba àpapọ̀ ti ṣe ní ọjọ́ keje oṣù 2024 ètò sí ọ̀rọ̀ mìíràn rí àwọn ọjọ́ sọ. Gómìnà dapò Abiodun ti yan olú ti ìlàrò gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba. Ìjọba ìpínlẹ̀ Ògùn ọmọ ọba dapò Abiodun ní ọjọ́ ìṣẹ́gun
pedede awon egbe igbimo loba loba lati jawo ninu tita ile ijoba ri awon ara ilu ati sofo oje ori tiju lati ma ri sofo awon oba ati bale miru iru iwa ne o ra won so ki won jawo ninu iwa ne ati sofo dede ni e ba jawo ko ba si mi fi iru aso ne bora o le fa ijiya lati odo ijoba apapo o sofo bo ti le je sofo awon omo iri awon oba miran re mi se dara dara ni ipo won o sofo awon miran re mi hu iru iwa be si wa ni arin won oro awon loba loba ne lati le pa won lati je ki alaafia ijoba ni orile ede Nigeria ati dede bi won ti mi se aposo nigba re mi ki alaga igbimo loba loba re sese kuro nuri oye akarigbo ti ile remo oba babatunde ajayi ku orire aseyori ni ipo ne ron ti lo odun meji gbako oro alaga titun igbimo loba loba ne olu ti ilaru lati lo ogbo ati oyeri olorun fun won lati ma se akoso igbimo loba loba ati lati lemu ki ipile ogun ko tesiwaju ni apapo iroyin le leju wa ilo etupade momo wi adejoke adebayo ni ase re nbo nigbare matumamu iroire tududu wa iwasi eti igbo won o elewo lori Facebook Instagram ati X at official remo tv bakana ye tulewo lori koneni lori www.remotv.com.ng.